Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́. Mo kí wa káàbọ̀ sí abala ọ̀rọ̀ ìṣítí fún ti tòní. Àfojúdi. Yorùbá bọ̀ wọ́n ní aṣọ ńlá òun kọ́ ni ènìyàn ńlá, àti wípé odò tí a bá fojú di ó máa ń gbé ní lọ. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ máa fojú di ènìyàn gidigidi lọ́pọ̀lọpọ̀, bóyá látara owó tí ẹ ní, ipò tí ẹ wà, àbí agbára tí ẹ ní, tí ẹ ti wá rò pé kò séèyàn kankan tó já mọ́ nǹkan mọ́ lójú yín. Ẹ jẹ́ ká ṣọ́ra gidigidi, nítorí pé kò sí ẹni tó pé tán, bẹ́ẹ̀ ni kò dẹ̀ sí ẹni tí ó ní tán. Káyé máa fi ojú di ènìyàn, nítorí pé a kò mọ ẹni tí ó lè jẹ́ olùrànlọ́wọ́ fún wa lẹ́yìn wá ọ̀la. Àmọ́ nígbà tí a bá ti ṣe àfojúdi, àbí a ti fi ojú kéré ènìyàn, ní àsìkò tí a bá nílò ìrànlọ́wọ́ wọn, wọ́n má lè ní láti wá ronú àwọn ìwà tí a ti wù sí wọn látara fífi ojú di wọn. Ẹ jẹ́ ká ṣọ́ra. Ìgbéraga ni ìgbéra ṣánlẹ̀. Kò sí èrè kankan tó wà nínú ká máa fi ojú di ènìyàn. Ẹ jẹ́ ká fi ìwà ìrẹ̀lẹ̀ ká fi bá gbogbo wa lò. Ẹ ṣé tí ní tòótọ́, Àríkẹ́ ni mí, Òkèrèsé ọmọ wìrà kó má bàa rẹ́rúkẹ́rú. Ó dìgbà.